tá a ti rí ijó ni Ọ̀ṣun ń jó, ayọ̀ ní yọ̀, yín àwọn awo rẹ̀ yín sà. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn awo tòun sẹ́nu re wípé iná orí jẹni bá ní gbélé, ìtalẹ̀ gidigba jẹni sàn gbọ́rọ̀ tí ní yànmùyánmú ní jẹni fọwọ́ tì lẹ́bọ̀ ògiri. Adá fún wáwá òde ayé, abù fún péèdè òde ọ̀run. Rúrú ẹbọ ní gbéni, àìrú kan kì í gbé èèyàn kì í gbẹ́gẹ́ ìjìnlẹ̀. Ẹ wá wò sàtáwó kì í ti ń sẹ, òòṣà mọ̀mọ̀dé ò aláṣẹ àbíṣẹ́ rí wa. Òòṣà sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí fẹ́lẹ́ yun pàdé ilé wọn gbà. Ilẹ̀ gbogbo ní tòrìṣà, ó fún rúurú lóréré, ó sì kẹ́rìírí lè jígbó. In the traditional Yoruba society, Òrìṣà Divination System used by the traditional families traces back its origin to the primordial times. This divination system is arguably the oldest and most important for Yoruba families. Òrìṣà Divination System is a primordial counting and philosophical divination system, a cultural practice containing rich oral knowledge. It is known as Ìdáàsà, meaning Dídá-Òrìṣà, the counting of orisa, using 16 cowries called Eerindinlogun. The Yorùbá believe the knowledge of Òrìṣà Dídá descended from Ọ̀run, direct from Olódùmarè, through Ọbàtálá, whose knowledge was passed to other divinities of the Yorùbá Òrìṣà pantheon to support mankind. Eerindinlogun is divided into 16 ancient numerical categories, known in Yorùbá as Òǹkà. Each one accumulates ìtàn in its verses of Odu as narrative oral forms of ancient stories, among other cultural concepts which are recorded in these verses, forming a Yoruba historical, cultural, and mythological compendium. According to oral reports, before the cowrie shells were introduced as an instrument, pieces of ivory, nuts, and seeds were first used at the primordial times to represent the 16 ancient numerical categories. The counting of the cowries that fall on the mat, with the closed part facing up compared to the rest, determines the numerical category before defining the verses to be chanted. The Ìdáàsà copas are ọ̀kànràn, èjì-òkò, ògúndá, ìrosùn, ọ̀sẹ́, ọ̀bàrà, òdí, èjì-ogbè, òtúá, òfún, ọ̀wọ́nrín, èjìlá sẹ́bọra, ọ̀kànràn àgbà, èjì-òkò àgbà, ògúndá àgbà, and ìrosùn àgbà. The cowries are cast on a woven flat tray, and the number of shells facing mouth up are counted. The cowrie shells
that are used in divination are not owo-eyo, that were formerly used as money, but another form of cowrie called owo-ero. The woven tray, ate, used for casting Eerindinlogun is flat like the type that is used in displaying beads and other small materials for sale in the market. When the figure, Odu, has been determined by the first toes of the cowries, the diviner begins to recite the verses, Ese Òrìṣà, that are associated with it. The verses contain predictions and sacrifices to be made based on the case of a mythological client, which serves as a precedent. Unless he's stopped by the client, the diviner recites all the verses that he has learned for that figure. It is therefore the client who selects the verse that is applicable to his own case, and more specific information can be obtained by making additional casts of the cowries to choose between specific alternatives through ibodidi on the basis of rank and order of the figures. Segunda. Ó sì lákùnlẹ̀ bọ̀. Eégún. Ara eégún mọ́. Ọwọ́ sí. Àbàlá olúmọ̀rin eégún alábala aṣọ. Àárọ̀ ọjọ́ wọn. Ọ̀sẹ́. Tí o gbè ọwọ́ ọ̀tún. Oníkì ọmọ mọ́rù àgùntàn sọ̀rọ̀ dé fúngbà kan. The client may then ask for what is necessary to ensure the promised blessing or to avert the predicted evil. This is done by asking in the following order whether a sacrifice, ebo, is required to be given to Egungun, Òrìṣà, the client's head, Ori, Egbe, Ifá, Èṣù, Òrìṣà oko, Yemọja, Ṣànpọ̀nná, àwọn àgbàlagbà, or any other. But one of them is sure to be chosen. Ìjẹ. Oúnjẹ ìrọ̀gbọ̀n. Oúnjẹ kan. Ọ̀sẹ́ ní àárọ̀. Ọ̀sẹ́ méjèèjì, ọ̀sẹ́ di méjì bá ọwọ́ sí. Lóúnjẹ ló ń gbà. One of the objectives of divination is to determine the correct sacrifice. Nothing is gained if it is not offered, because the Yorùbá believe ríru ẹbọ ní gbéni, àìrú ẹbọ kìí gbéyàn. Offering sacrifices is what helps one. Not offering does not help anyone.
olóhùn ọ̀sẹ̀ kérékèrè pín lásán adáfá kéèké ló wù ṣẹ́gun ọ̀tẹ̀ kékeré mo kéré mi ṣẹ́gun àkékè ló wù ṣẹ́gun ọ̀tẹ̀ kékeré mo kéré mi ṣẹ́gun ọ̀tẹ̀ ló kéré ṣẹ́gun ọ̀tẹ̀. ìwé lè sáwí òṣooṣù àti gbé ilé ọ̀sẹ̀ tí sàrọ̀gbà márùn òṣàlẹ̀ ń pẹ́ ìgbélé ìwé ẹ̀wọ́ fún mi gbé kò sàbí sí ń jẹ́bẹ̀ ọ̀sẹ̀ ní sẹ́gun gbó gbogbo mi àrè ní òwúrọ̀ dẹ̀ adáfólókun ọ̀sẹ̀ ní adé ọmọ ajá ìlú ní bẹ́ẹ̀ ní láàyè. Ẹni ìsanwó òṣèlú àti gbé ilé ọ̀sẹ̀ tí sàrọ̀gbà márùn sákò kéré kéré mi ẹ̀jẹ̀ tó gbé jókòó lórí ẹgbẹ́ ojú tí pàwọ́ àkókò sí títa wà tẹ́lá ní ọkọ̀ tí a fọ̀rọ̀ yìí sí ẹ̀rọ ní adáfọ́fọ́jọ́ ọ̀fárọ̀ kárọ̀ ẹ̀bọ níbi ní àyíkọ́ kan bí. ilé lòsáwí òṣooṣù bí ń bí adigbé rí ọ̀sẹ̀ tí ṣe àgbààgbà márùn òṣà sọ pé òun péré fún àwa tá à ń dá ọ̀sẹ̀ pé àdó eléyìí wọn gbà níbi tá a ti rí ọ̀sẹ̀ pé kéléyìí kọ́ lọ bọ orí rẹ̀ nítorí ire níbẹ̀ ilé àti ẹ̀mí ọgbà pé eléyìí kó rúbọ nítorí ọmọ kí wọ́n má bàa fi ọmọ da eléyìí láàmú níbi tá a ti rí ọ̀sẹ̀. ẹ gbọ́ bí mo gbé ń kó sàdúgbé ń jẹ́ bẹ́ẹ̀ iná orí jẹni bá ní gbélé ìtàlẹ̀ gbùgbà jẹni sùn gbọ́rọ̀ tí ní yànmùyánmú jẹni fọwọ́ tìlẹ́bọ̀ ògiri adá fún wáwọ òde ayé abùfún kú èdè òde ọ̀run wáwọ òde ayé ní àtikú èdè òde ọ̀run àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n ní ìgbà ìwáṣẹ̀ wọn jọ máa wá ara wọn lọ tán méjèèjì náà bá wá ara wọn lọ tí wọ́n ó sin ara wọn padà etí bèbè Ọ̀ṣun ni wọ́n ti máa ń sin ara wọn padà tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀ ní etí bèbè Ọ̀ṣun àwọn ọmọ Ọ̀ṣun wọ́n máa yọjú òun wọ́n máa ta omi sí wọn la àti ṣe mọ àwọn ọmọ Ọ̀ṣun àwọn ni ẹja tí ń bẹ nínú ibú bí wọ́n ṣe máa ń ta omi sí wáwó òde ayé àti pé èdè òde ọ̀run lára bí máa ń ní wọn lára méjèèjì sápìmọ̀ pọ̀ pé káwọn ọ̀dọ́ ọjọ́ káwọn wá kó àwọn ọmọ Ọ̀ṣun yìí kúrò ní inú ibú wọn bá ní tó bá ti di ọ̀run àwọn wá kó àwọn ọmọ Ọ̀ṣun kúrò ní inú ibú àwọn méjèèjì wọn túká pé tó bá ti di ọ̀run àwọn ń bọ̀ Ọ̀ṣun wá sùn oorun òkunjú ó mú kan ó fi kún èjì ó pẹ́ ta ògbókò aláwo lọ ẹ̀yin awo ẹ yí òun lọ́wọ́ kan bòwò sẹ́kẹ́ látẹwà ńlẹ̀ òun ò rí àgbààgbà mí àgbààgbà márùn wọn rí wọn ìwọ Ọ̀ṣun ẹbọ ni kó rúbọ nítorí ọmọ kí wọ́n má bàa fi ọmọ dọ̀ láàmú ní kí ni nǹkan ẹbọ kí ni nǹkan èrò àwọn awo ka nǹkan ẹbọ fún un wọn ló rù iyán bàjẹ́ ọkà bàjẹ́ ẹ̀kọ́ bàjẹ́ ìgbà méjì ọ̀nà méjì ló rù ẹbọ náà sí ó gbé kan sókè odò ní ó gbé kan sí òkè odò lọ́hùn Ọ̀ṣun ọ̀pá wọlé kèé kò pèsè ọ̀dàrà lólè kọ̀wọ̀rún yẹ̀yàn bí ẹni tí ò ní kú mọ́ kọ̀pá àwọn ìyá mi lájọ wọn ló ń san ó rú bọ́ tí wọ́n ní kó rú ó gbé kan sókè odò ní ó gbé kan sí òkè odò lọ́hùn wá wò di ayé ó ní tò kó wọn lọ bá kó èdè òde ọ̀run pé ìjọ táwọn dá o ọjọ́ báyìí ni ó kú o ó dé etí bèbè ọ̀dọ̀ rẹ̀ torí òun ọ̀gbẹ́ etí bèbè apá ọ̀tún kọjá kó tó dé ọ̀dọ̀ kó èdè òde ọ̀run ọ̀gbẹ́ etí bèbè ọ̀dọ̀ rẹ̀ báyìí ọba àti àtúbọ̀ Ọ̀ṣun ti dà tí igbá ti fọ́ ọ̀rá àmàlà ọjọ́ kejì ọ̀rá yán ewé ẹ̀kọ́ bí gbèyàn kó ẹja nínú ibú ni wá wo di ayé kò kẹ́sẹ̀ mi kó èdè òde ọ̀run mọ́ tó fi wá kó àwọn ọmọ Ọ̀ṣun nínú ibú látòní lọ àwọn ò tún jọ rìn mọ́ ó bínú padà sí òde ọ̀run wá wo di ayé náà ní tò kó wọn lọ bá kó èdè òde ọ̀run pé ìjọ táwọn dá o ìjọba ìlókù náà dé etí bèbè ọ̀dọ̀ rẹ̀ ní apá àlàáfíà òun náà bá tí àtúbọ̀ Ọ̀ṣun ti dà kalẹ̀ kó èdè òde ọ̀run kò kẹ́sẹ̀ mi wá wo di ayé mọ́ tó fi wá kó àwọn ọmọ Ọ̀ṣun nínú látòní lọ àwọn ò tún jọ rìn mọ́ látara ẹbọ tí Ọ̀ṣun pé wọn ò ní fi ọmọdé léyìn láàmú ibi tá a ti rí ọ̀sẹ̀ ijó ni Ọ̀ṣun jó ayọ̀ níyọ̀ yín àwọn awore ẹ̀yìn sà ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn awo tó ń sẹnu rẹ wípé iná orí jẹni bá ní gbélé ìtàlẹ̀ gbùgbà jẹni sàn gbọ́rọ̀ tí ní yànmùyánmú ní jẹni fọwọ́ tìlẹ́bọ̀ ògiri adá fún wáwá òde ayé abùfún kó èdè òde ọ̀run rúrú ẹbọ ní gbeni àìrú kan kì í gbé èèyàn kì í gbẹ́gẹ́ ìjìnà ẹwà wòsàn táwọn kìdí ti ń sẹ òsàmọ̀mọ̀dé aláṣẹ abìsẹ́rẹ́ wà òsà sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí fẹ́lẹ́yìn pàdé eléyìí wọ́n gbà. Ibi òòṣà ti já tẹ́ bá wá ṣàṣì pé ká sọ fún yín o pé òun ní fọmọ dà wá láàmú wẹ́rẹ́ là á gbọ́ jọkùnrin ò ní ṣòro ohun gbogbo lọ́lọ́ lọ́tún lọ́lọ́ lọ́sí bó ṣe tọ́ àti bó ṣe yẹ ṣàṣì pé tá a bá ti rúbọ àrùbọ nítorí ọmọ tá a bá ti ilé rúbọ yìí ìpẹ̀rẹ̀ là á gbọ́ àgbọ̀n ìyá àgbọ̀n òní fọmọ dà wá láàmú. This ancient divination system is seen as a bridge to connect the material life to the spiritual realm
and a vehicle to communicate to the ancestral world. Even today, it is strongly practiced among traditional families in towns and states of the Yoruba people. Èèpà òrìṣà o.